báyìí là ń ṣe báyìí là ń ṣe o báyìí là ń ṣọjọ́ bí ọmọ láyà o. Òṣùpá akéwì mo tún ti dé bí ṣe mi o, mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí èjì alẹ́ o, mo dé kùtù àìbí èjì ìyálẹ̀ ìta, mo dé nítorí ọmọ ọlọ́jọ́ bí ó ní o. Olúwabùsáyọ̀ mi ayọ̀ ọlá ìyá tí sọjọ́ bí lónìí mo wá kí kórìjó pẹ́ láyé o, kó dàgbà kó dògbò lágbára Ọlọ́run ọba. Àmọ́ bí ọjọ́ arẹwà lọ́kùnrin ni ẹ gbàgbé ìjó lórí ọmọ ni ẹni obìnrin kó lọ́nà tó ní bẹ́lẹ̀ yóò jọ́pẹ́ ní àsì ìjálẹ̀ ẹni ní òkú ọdún ó mọ ní fọ́dún èso òpin lágbára Ọlọ́run ọba. Mo wá ní kò gbéra ńlẹ̀ kó dìde kó dilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Ilé Ifẹ̀ ní ìṣẹ̀lẹ̀ o mẹ́ẹ̀ẹ́bá kí dúró kí wọ́n nífẹ̀ẹ́ ọ níwọ̀n ẹ bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ òye tòǹgà tó ń bẹ̀rẹ̀ là kí wọ́n nífẹ̀ẹ́ òun tólú bàbá wá kí wọ́n nífẹ̀ẹ́ bàbá gbogbo ẹ̀bọ̀ra nígbẹ́ ní ìlọ èrò ọ̀tún mórílù kan bàbá ti bá lẹ́ ọmọ onílù kan bàbá ti rí bà èyí tí wọ́n fa wẹ́kún ṣe ń jọ́ sí akété pété nínú fi sọ̀sán rẹ̀ lẹ́ ọmọ olódò kan ò tẹ́rẹ́rẹ́ o lẹ́ ọmọ olódò kan ọ̀sàràrà odò tó sàn wẹ́rẹ́kẹ́ tó lọ sàn wẹ́rẹ́kẹ́ ó dẹ́kun bí ọ̀ṣunlẹ̀ ọ̀dà bàtà ó dẹ́kun ní adéláwẹ̀ lọ́bàdó òkú pupa bí ẹni pẹ́lú gbọ́dọ̀ kún mú ìran àbàbàjà wọn gbọ́dọ̀ bù sànṣẹ́ ògèdègèdè onísọ̀bọ̀rán ní òmùmí odò náà gbẹ sọ̀bọ̀rẹ́ ìhù mi o ẹ jẹ́ kí ibi gbogbo mọ́ balábẹ́ ó mọ ní fọ́dún èso lágbára Ọlọ́run ọba ìkan mẹ́wàá ní múlẹ̀ bàbá tó bí ọlọ́mọ wù mí o ká fárí apá kan ká dápá kan sí kí ní òun yìí nílẹ̀ bàbá rẹ̀ ìkúnlẹ̀ rùgùdù ìwù yìí nílẹ̀ bàbá rẹ̀ sẹ́sẹ́ fún ìwù yìí nílẹ̀ bàbá rẹ̀ aṣọ funfun nẹ́nẹ́ ìwù yìí nílẹ̀ bàbá rẹ̀ ojú ọwọ́ sẹ ègì orí tí kì í jẹku orí tí kì í jata orí tí kì í jókòó kó àbomi ọbẹ̀ lówẹ̀ ọmọ pé kí ní òun yìí nílẹ̀ bàbá rẹ̀ happy birthday to you o ayọ̀ ọlá ìyá tí sọjọ́ bí lónìí mo wá kí o kórìjó pẹ́ láyé kó dàgbà kó dògbò lágbára Ọlọ́run ọba.